Good evening. I am Ise Oluyole. This is the community news, a focus on the activities of our people at the grassroots. The community of persons living with disabilities have hailed Governor Seyi Makinde's unwavering commitment to the survival, unity and steadfastness of the major opposition party in the country, the People's Democratic Party, PDP. This was contained in a statement signed by the Director General of the State Agency for Persons with Disabilities, Barrister Ayodele Adekombi. The statement praised Governor Seyi Makinde's courage and resilience in saving the soul of the party, where others faltered in the midst of the most daunting and formidable storms. It also noted Governor Makinde's critical role as a true Democrat who ensured the successful hosting of the party's national convention in Ibadan, an event which, according to the statement, signified victory not just for the party but for the Nigerian people. Beyond party politics, the community of people with disabilities also praised Governor Makinde's humane and compassionate disposition, which has rubbed off positively on inclusive governance in the state and restored hope to the vulnerable. The statement, while further acknowledging the several doors of opportunity and compassion that have been opened to persons with disabilities in the state on Governor Makinde's watch, prayed that God should continue to enhance the governor's efforts as he champions justice, fairness and equity. The state government has announced its readiness to host a series of colorful and entertaining events under the banner Vibing December celebrations across the state. The Commissioner for Culture and Tourism, Dr. Wasiu Olatunbosun, disclosed this during a press briefing at the Ibadan Cultural Center, where he outlined the state's plans for the month-long festivities. He said the initiative will create business opportunities for residents throughout the festive season. According to the Commissioner, the carnival, scheduled to run from December 1 to January 2, is designed to establish a legacy that future administrations will not only emulate but will also be challenged to improve upon. He further assured that comprehensive security measures have been put in place to protect lives and property at all venues across the state before, during and after the event. The chairman of the House Committee on Culture and Tourism, Honorable Oluyole Michael, representing the Ogbomoso North State constituency, urged residents and visitors to turn out in large numbers to enjoy the celebrations. She noted that the event would present an ideal opportunity for the community to showcase its rich cultural heritage, experience captivating performances, and create lasting memories with family and friends. The Sultan of Sokoto, Alhaji Mohammed Saad Abubakar IV, has paid a royal courtesy visit to the Olubado of Ibadan land, His Imperial Majesty Oba Rashidi Ladoja Arusa I at the Olubado Palace in Okearemo, Ibadan. The Sultan was accompanied by top Islamic scholars, dignitaries and members of his council. The Olubado Oba Rashidi Ladoja expressed gratitude to the Sultan for attending his coronation and hailed him as a truly detribalized leader whose influence cuts across ethnic and religious lines. The Olubado dismissed reports of a religious conflict in Nigeria, describing such claims as exaggerated, stressing the need for national unity and vigilance. He praised the Sultan's long-standing commitment to peace building, especially through the Nigeria Inter-Religious Council, noting that his leadership continues to serve as a stabilizing force in the nation's diverse religious landscapes. The Sultan of Sokoto, Alhaji Mohammed Saad Abubakar, thanked the Olubado for the warm hospitality and reaffirmed his dedication to promote interfaith harmony. He offered prayers for the longevity of the Olubado and pledged continued solidarity with the throne and the people of Ibadan land. The State Commissioner for Education, Honorable Olusegun has lauded the Mugbede Foundation for setting up the Inter-Secondary Schools Yoruba Debate. He described it as a commendable initiative that fosters
the integration of cultural values into academic development. He made this statement at the grand finale of the 2025 Inter-Secondary Schools Yoruba Debate Competition. The State Commissioner of Education, Honorable Oluyole, represented by Ayoade Olalekan, describes the Yoruba debate as a celebration of cultural pride that promotes language relevance, encourages students to embrace Yoruba knowledge, and enhances communication and critical thinking skills. The Balogun of Awoto Town, Oloye Adewale Ibikunle, on behalf of the Olubadan of Ibadan land, commended the program as highly beneficial to students and urged parents to encourage their children to develop their innate talents, emphasizing their immense potential. Founder of the Mugbede Foundation, Simisola Kinshola, expressed gratitude to God for the wisdom to pioneer such a significant program and appreciated the teachers for their commitment to preparing and supporting their children. He also exhorted the students to transcend their individual perspectives and consider the broader implications for humanity, while appealing to the government to continue supporting initiatives that foster cultural identity and educational development. It is both timely and imperative for all individuals and businesses to regularize their tax matters before January. Coordinator of the Society of Women in Taxation, State Chapter, Mrs. Oluyole Babatunde, and the Chairman, Chartered Institute of Taxation of Nigeria, CITN, Ibadan District, Mr. Kazim Tejumola, made this known in a statement in an interview with BCOS News. Mrs. Oluyole Babatunde explained that the new tax law will formalize the informal sector, requiring every individual to file tax returns from 2026 and ensuring full compliance with the system. She noted that a responsible taxpayer registers with the tax authorities, files return promptly when due, and maintains proper records, emphasizing that these practices are very important. Chairman, Chartered Institute of Taxation of Nigeria, CITN, Ibadan District, Kazim Tejumola explained that the tax law applies to everyone, including small businesses, individuals and limited liability companies. He emphasized that there are penalties for tax evaders, including fines and possible imprisonment. They urged business owners to maintain accurate records to safeguard their interests and seek professional assistance when needed, as managing tax obligations can be complex and overwhelming without expert guidance. Residents of the Owode Estate, Akpata, Ibadan, marched to the State Housing Corporation in a peaceful protest calling for urgent government intervention over the spate of insecurity on the estate. According to the residents, their communities have become increasingly unsafe due to the vast bushy surroundings, abandoned vast plots of land, and poor infrastructure development on the estate. Speaking to BCOS News, a community leader and resident, Honorable Bamidele Lawal, lamented that large portions of land within the estate have remained undeveloped for over 40 years, creating fertile ground for criminal activities. Responding to the protest, the chairman of the State Housing Corporation, Honorable Ademola Omotosho, apologized to the residents for the hardship and insecurity they had been facing. Between now and December, the government will take concrete steps to improve security by deploying police and the Amotekun Corps to the area. He said the corporation would also begin the long-delayed development projects in the estate before the end of the year. Now, before I go, Oyo State government is committed to the well-being of every citizen and resident. Let's join hands to take the state to greater heights. That ends the community news as packaged by Mary Adidapo. I am Oluyole. Good evening. Thank you for staying tuned to Oluyole 98.5 FM Ibadan. Àmì òjèjì rédíò tí ó láfiwé
Oluyole FM, àwa ni bàbá. Ní báyìí tí aago 5 ti kọjá ìṣẹ́jú mẹ́wàá láti Oluyole 98.5 FM, ètò ìṣẹ̀ǹbáyé náà ní ọpọ́n sọ́kọ̀ báyìí pẹ̀lú Ìṣọ̀lá Kàmọ́rù. Ká má gbàgbé àṣà wa, àṣà ọmọ Yorùbá, bóyá kó má tiẹ̀ tí o. Ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà ọmọ Yorùbá, bóyá kó má tiẹ̀ tí o. Ká má gbàgbé àṣà wa. Àgbọ̀ ti fọyọ̀, ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà ọmọ Yorùbá, bóyá kó má tiẹ̀ tí o. Àṣà ọmọ Yorùbá kò yẹ kó tiẹ̀ kú, kò sì ní kú láéláé. Ǹjẹ́ kí n máa kí wa káàbọ̀ sórí ètò wa, ètò yín ni ìṣẹ̀ǹbáyé. Ìṣẹ̀ǹbáyé lètò bẹ́ẹ̀ yín bá ṣe ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́. Ló kọ gbogbo àwọn èèyàn tá a jọ ṣètò lónìí tí yóò fi lágbára díẹ̀. Ta ni àlejò mi lórí ètò lónìí? Ìyá Ṣàngó ni àlejò mi lórí ètò lónìí. Àwọn náà ti wà ń kalẹ̀. Ló kọ gbogbo àwọn èèyàn tá a jọ ṣètò tí gbogbo àìsàn àtọ́ládẹ́jọ́ mọ̀ kójọ́ méjìjọ́ mẹ́ta ẹ káàbọ̀ látòrí ewé o. Ló kọ olóòtú mi Bíọ́dún Adéjùmọ̀. Àlejò mi lónìí ẹ̀ríkì mo ti ń sọ nípa Ṣàngó ó tójọ́ mẹ́ta ọ̀sán díẹ̀. Táwa ni àlejò mi lórí ètò tòní? Ìyá Ṣàngótóyọ̀sí Àlàbí, àwọn ni àlejò mi lórí ètò lónìí tí a jọ máa béèrè ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ṣàngó. Nígbà tí màmá ń bọ̀ àti ilé kún, ilé agbára gan kún ni. Bọ́lá Adélékè ìyàwó oko wọn ló ṣe Ṣàngó làwọn náà tẹ̀lé màmá, wọn tẹ̀lé ẹ wá. Àwòkọ Adélékè ìyàbá alágbèékọ́ àwọn náà ń bẹ ń bí. Kẹ́hìndé àwòkọ ẹ̀wò ilé agbára kún gan tiẹ̀ ni. Ìṣọ̀lá Kàmọ́rù lèmi jẹ́ ọmọ alágbẹ̀dẹ àkọ́kọ́ èrè ní Mògùn ọmọ àyóyọ̀, ọmọ awúkọ́ obìnrin bí ẹni dáadẹ́. Ìyéèlì mo kí yín o, ẹ ṣé àdúpẹ́. Màmá Ṣàngótóyọ̀sí Àlàbí, ẹ sọ̀rọ̀ sókè yẹ kí àwọn aráalé kàn mọ̀ pé lóòótọ́ ìyá ti wà nínú kulu tá a wà yìí. Ẹ ṣé olóòtú, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Ẹjọ́ òun tó lo òkè díẹ̀ sí. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Yóò máa ju wa ṣe o. Àṣẹwà, àṣẹwà. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí ìyá torí àkókò wa. Ẹ jẹ́ akọ́ mu báyìí, irú òrìṣà wo ni Ṣàngó ṣe gan-an? Irú òrìṣà wo ni Ṣàngó? Òrìṣà Ṣàngó jẹ́ ọkùnrin takuntakun tí kì í tètè bínú tí wọn ò bá tọ́. Kì í tètè bínú ṣùgbọ́n a máa bínú, àmọ́ tí wọ́n bá tọ́ ní bínú. Ní tó máa ń bínú. Àmọ́ tí wọn ò bá tọ́ kò ní bínú. Mò ń gbọ́. Òrìṣà Ṣàngó ó jẹ́ èèyàn takuntakun, àmọ́ tó bá bínú tán ojú rẹ̀ ò ní ṣe é wò. A ní tí Ṣàngó bá sán báyìí tí gbó ti ju àmì tìtì. Aláàfáà ní aláò, ó ń Jésù àní Jésù o, àwọn olómọlẹ̀ àní kábíyèsí Ṣàngó. Bí àbá bí ni ìyá Ṣàngó, àjọṣepọ̀ wo ló wà láàrin Ṣàngó àti Ògún? Torí láàrin kan ó dàbí pé bí nǹkan kan fẹ́ wáyé láàrin wọn tí a ń pé bóyá Ṣàngó ọgbà ìyàwó Ògún. Ǹjẹ́ àjírò àjọṣepọ̀ wo ló wà láàrin àwọn méjèèjì gan? Ẹ ṣé olóòtú, àjọṣepọ̀ wà láàrin wọn. Ẹ sáwù. Àjọṣepọ̀ tó wà láàrin wọn ni pé ọ̀rẹ́ ni wọ́n nígbà wáṣẹ̀. Nígbà ìwáṣẹ̀ ọ̀rẹ́ ni wọ́n. Ọ̀rẹ́ ni wọ́n. Ọ̀rẹ́ náà wọ́n ń ṣe ní ìsìn, àmọ́ ọ̀rẹ́ ń wò gẹ́gẹ́ torí obìnrin lè sú obìnrin lọ dalẹ̀. Ọya òrìrì pa bí ẹkùn ìfúfìlẹ̀ tí dági lókèlókè. Bẹ́ẹ̀ ni ó dàrin wọn rú, ó sì kó tó dàrin wọn rú. Èṣù láàlú ni àjọgọ́lọ̀ ọkùnrin. Bẹ́ẹ̀ ni mò ń gbọ́. Àjọgọ́lọ̀ ọkùnrin tí ń lọ láàrin ìpàkọ́ ẹ̀mí fi ọpẹ́lọpẹ́ látọpa tọ́ga. Èṣù lọ dàrin wọn rú gbà wáṣẹ̀. Òní olónìí, àmọ́ àjọṣepọ̀ sì wà láàrin wọn nítorí pé ọkùnrin làwọn méjèèjì. Torí pọ́kùnrin náà méjèèjì. Torí wọ́n máa sọ pé àṣẹ gbogbo tí ń ṣẹlẹ̀ láyé òde òní gbogbo ẹ̀ náà ló ti ṣẹlẹ̀ gbà wáṣẹ̀. Ṣé obìnrin náà ń dàrin ọkùnrin méjì ìrú ń jọ? Dáadáa. Wọ́n máa pé Ṣàngó ò lè
tí ò lè mú eré ló lè sá síbẹ̀ Ṣàngó náà burú tó ni ìyá Ṣàngó. bẹ́ẹ̀ ni ọkùnrin wàwà wowó ni ìyẹn burú afájá alábẹ́rẹ́ kúnlé òòṣà tí Ṣàngó ò lè naré ló lè sá ó tún wá mágbò rẹ̀ lọ́wọ́ ni tó bá tún wá mágbò lọ́wọ́ tó tún mú àgbò lọ́wọ́ Ṣàngó bá tún wá tó lè bá yóò tún san sí i. ẹ jẹ́ béèrè kíní kan ìyá Ṣàngó bí wọ́n bá rán Ṣàngó sí yàn tí wọ́n ní àbọ̀yá lè kàn jí nǹkan o wọ́n ti àfọkàn sí pé ọkùnrin yìí ni yóò jí ṣùgbọ́n ọkùnrin kò jí wọ́n wá rán Ṣàngó sí oúntìn nígbà yẹn ọkùnrin kò jí kí ni yóò ṣẹlẹ̀ sí irú ẹni bẹ́ẹ̀ àti kí ni ìdáwò làwọn Ṣàngó gan pa. tí wọ́n bá rán Ṣàngó sí yàn bí bóyá ó jalè àbí nǹkan àbí bóyá ó búre èké tí wọ́n á ní òun gangan lóòótọ́ tó wọ́n á dákọ̀ rẹ̀ tí wọ́n sì rán sí i tó bá dọ́dọ̀ rẹ̀ tó bá padà tó ti yé yóò fẹ́ kọ́kọ́ fàbọ̀ sọ́dọ̀ àwọn tí wọ́n bá bẹ́ẹ̀ ni àwọn Ṣàngó tọ́ràn bẹ́ẹ̀ ni yóò fẹ́ fàbọ̀ sí àwọn ò ti pèlò nǹkan lẹ̀ fún àgbo ni wọ́n ti pèlò nǹkan lẹ̀ bẹ́ẹ̀ fún ni kí ló dé ṣé bí wọn ò bá pèlò nǹkan lẹ̀ àní ọwọ́ àfàbọ̀ ń bá tí ó fi nǹkan ṣe. bẹ́ẹ̀ nítorí àjàmọ́ máa là ní àmọ́ tó bá pẹ́ pọ́ náà Ṣàngó náà ni ọ̀pọ̀ onítìn. àgbọ̀ iṣẹ́ kí ni wọ́n pilẹ̀ mọ Ṣàngó gan-an mọ̀ láàárọ̀ ọyọ ní ìsìn wọn lè pé Ọ̀ṣun fúnni lówó fúnni lọ́mọ ni ní ti Ṣàngó iṣẹ́ kí la mọ̀ mọ́ ní tiẹ̀ fún rẹ̀. iṣẹ́ tiẹ̀ náà ni pé ìjà ni tiẹ̀. ìjà. bẹ́ẹ̀ ni ìbínú ni tiẹ̀. kò ìjà lásán ní ọmọ báwọn èèyàn jà. irọ́ tí wọ́n bá tọ̀ náà ni èsì pé yọmọ ìjà lásán tí wọ́n bá tọ̀ tí wọ́n bá pé. wọn ò lè lò ó wípé ọ̀dà mọ̀ èmi náà fẹ́ ṣiṣẹ́ o owó wa pọ̀ lọ́ọ̀ mi o kẹ́ndẹ́ kan òun èyí ṣe gbòòrò àwọn nǹkan bá. òun náà máa ń ṣe. òun náà máa ń ṣe. bẹ́ẹ̀ ni ó sì ń fúnni lọ́mọ. ó sì tún fún yàn lọ́mọ. bẹ́ẹ̀ ni Ṣàngó ń fún yàn lọ́mọ ó sì ń fúnni lówó ó ń fúnni lọ́lá. ní Ṣàngó gangan fúnra rẹ̀ bẹ́ẹ̀ ni ó ń fúnni níyì. ọ̀dà irú ẹni tó bá jẹ́ ẹni tí ì bá so ń Ṣàngó tó bá fẹ́ wá pé èmi náà máa fẹ́ ní nǹkan kan tí mo fẹ́ béèrè lórí ọ̀rọ̀ Ṣàngó yìí o tí mo fẹ́ máa ṣe o ṣé Ṣàngó ń dárú ẹni bẹ́ẹ̀ náà lóhùn. bẹ́ẹ̀ ni yóò dá lóhùn Ṣàngó dá lóhùn. yóò dá lóhùn. bẹ́ẹ̀ ni. pàbí pé bí a bá pé iṣẹ́ ẹni yóò wà ní dídà ní dídú ọ̀nà fẹ́ dídí ẹ̀ máa rú ẹni báyìí o ìwọ náà lọ bẹ Ṣàngó lọ́wọ́ ẹ bí Ṣàngó lè bọ jẹ́rú iṣẹ́ bẹ́ẹ̀ náà. bẹ́ẹ̀ ni irú àárín ń kọ́. bẹ́ẹ̀ ni Ṣàngó dá lóhùn pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀. ọ̀rẹ́ rẹ̀ ó tún mọ́ ọ̀rẹ́ rẹ̀ lọ. bẹ́ẹ̀ ni wọ́n jọ sí kínni wọ́n jọ lànà fòǹtìn tí gbogbo nǹkan ó fi dùn. ọ̀rọ̀ ààrẹ kan bẹ ìyá Ṣàngó wọ́n ní Ṣàngó bọ́yá ajá ọ̀yá lòun ọ̀fẹ́ ná kí ló bí àárín ṣé gbà àárín wọn ti ń dàrú bọ̀ lọ́fà ni àbí kí ló bí tọ́yà fi wá ń sọ bá ń fún ọkọ ẹ̀yàn fi ń sọ wọ́kọ yẹn pé àbí irú pé bọ́lá ní àwòkọ́ wò gbé ẹnu rẹ̀ sẹ́gbẹ́ kan ṣé kí ló bí àárín. ẹ ṣe olóòtú wọn ní wọn gbọ́ ya jà Ṣàngó ló ní ṣẹrẹ ṣe é rí ọyọ rírì pa bí ẹkùn ìfúfúlẹ̀lẹ̀ tí dági lókèlókè obìnrin ńlá ni. obìnrin ńlá ni. bẹ́ẹ̀ ni tí Ṣàngó bá lóun fẹ́ jà báyìí òní ọkọ bóde òní ọkọ fi afẹ́fẹ́ iná òní ọkọ búrọ́ọ̀lù oúntẹ̀ tó di pé Ṣàngó náà wà á là kárara. àgbọ́yé. ẹ̀yin obìnrin sì ní sẹ́yìn pé tó ní bá ti ní agbára tó fẹ́ ẹ fi ju ọkọ lọ pé yẹn pé òní ọ̀ṣáájú obìnrin ọkọ fẹ́ mọ̀ ṣe kẹ́ni yóò fẹ́ mọ̀ gara tó ṣẹlẹ̀ nu èsì pé bóyá wọn máa ń jà. kìí pé bóyá wọn máa ń jà ẹgbẹ́ Ṣàngó àti ẹni òòṣà tí Ṣàngó ò lè mú eré ló lè sá Ṣàngó kìí wọlé ara kìí jà kọ́ máàlà kìí sì wọlé arọ́ ṣé lórí ìtòlólóbè tí wọ́n jọ fàlà náà ló tún bí ààrẹ náà. nǹkan kí ló fà. ẹ ṣe olóòtú ní ìsìn tí bóyá o lè jà ní ìsìn ẹnìkan jáyàn lólè ọwọ́ àwádọ́ pé kí wọ́n ṣe kí ni o wọ́n bò ń bẹ Ṣàngó lọ́wọ́ ẹ̀ bóyá machine wọ́n gbé ni o gbogbo ẹni tí ó wà lọ sẹ́yìn pé òní sọ pé òun jí bẹ́ẹ̀ni bóyá ọ̀tá ni o àbí gbogbo ẹni tí ń gùn gbogbo ẹni tó sànà ń bi owó ń pátá òun ò fara gbá àmì ẹni tó gbé nǹkan gangan òun ò kú ní fanáfanṣu.
ní àjàmọ́ má làbẹ́. òkè tí wọn bí ẹmọ ẹgbẹ́ Ṣàngó ìjà kan máa là bí ẹnìkan bá rè é jí mọ́sínì gígùn àbí ètí wọn fi ránṣọ ní ìsìn tọwọ́ àtà gbogbo àti àjọ nánú owó ọmọ àlà lóòótọ́ sẹ́yìn pé òun kò ṣe wọ́. àwọn ò ní kú tí wọn àwọn ò ní kú àmọ́ àwọn náà sàn. àmọ́ àwọn náà fara gbá ń bẹ̀. bẹ́ẹ̀ ni lóòtú. wọ́n ní bí wọ́n bá rán Ṣàngó sí yàn tí wọ́n bá wá lọ mú nǹkan kan lé arọ́ tí ẹ̀ ti rán Ṣàngó sí òun tó bá ti mú nǹkan lé arọ́ ìyọ̀n bíi ilé ògùn lé alágbẹ̀dẹ tó bá ti fi ara wọ́n ní bí Ṣàngó bá ti ń bọ̀ wọ́n ṣẹ́gbọ́n sí lóòótọ́ ni wọ́n ní káàdé ọ̀dọ̀ onítọ̀ ọmọ yọ padà sí òótọ́ ni àti pé kí ló bí. ẹ ṣe olóòtú àjọṣepọ̀ tó jọ wà láàrin ara wọn náà ni nígbà wáṣẹ̀ tí Ṣàngó bá ń jà tí ń jábọ́ lọ́tún tí ń jábọ́ lọ́sì tó ń tẹ̀sí mọ̀ pé ọ̀dọ̀ òun ni Ṣàngó ìmọ̀tọ́ bá bọ́ sílé arọ́ Ṣàngó padà lẹ́yìn rẹ̀. yóò padà lẹ́yìn rẹ̀. bẹ́ẹ̀ ni. mò ń bọ̀ mò ń pe gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá àti olókoòwò kéékèèké ìpè kẹ́yìn náà wá aṣọ onígbọ̀wọ́ ètò ìṣẹ̀ǹbáyé ẹ wọ yàrá kìíní yàrá kejì yàrá kẹta tí dórí yàrá kẹrin pé ẹ fẹ́ sọ onígbọ̀wọ́ ètò yìí tàbí kẹ́ ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èmi atọ́kùn gan 08055 93 63 70 08055 93 63 70 wọ́n níbi tí abároko tì sí làáfàbọ̀ tì sí ìyá Ṣàngó mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan mo ti fẹ́ fún àwọn aráalé bí òjì èèyàn 6 sí 7 lọ kán béèrè ìbéèrè lọ́wọ́ yín lórí Ṣàngó tí à ń sọ nípa rẹ̀ yìí ṣùgbọ́n kí n tó béèrè kí ni wọ́n fi bọ Ṣàngó gan bí nǹkan tí wọ́n fi bọ kí sì ni èèwọ̀ rẹ̀ tí ọ̀fẹ́. ẹ ṣe olóòtú wọ́n fi àkùkọ adìẹ olóró wọ́n fi ń bọ Ṣàngó gbẹ̀gìrì ẹran àgbò wọ́n fi ń bọ Ṣàngó àti àmùlà dúdú. àtàmùlà ni wọ́n fi bọ Ṣàngó. ń bọ̀ kó tó pé ń béèrè béèrè mo fẹ́ béèrè o ẹ jẹ́ kí n fún àwọn èèyàn láàyè kí wọ́n tiẹ̀ béèrè béèrè lọ́wọ́ yín 08055009850 ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wọlé agbára lọ́dọ̀ mi ń bí tẹ́lẹ̀ fi béèrè béèrè lọ́wọ́ ìyá Ṣàngó tó yọ̀ sí Àlàbí tí àjọ ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ṣàngó lónìí 08055009850 àwọn èèyàn ti wà ń bẹ̀. hello. ẹ kúrọ̀ lẹ́. Adémọ́lá Adéníjì látọ̀dọ̀ ọ̀nà ìyá Ṣàngó. wọ́n dá yín lóhùn. ẹni obìnrin ló dájà lẹ̀ láàrin Ṣàngó àti Ògún. bẹ́ẹ̀ ni. ìjà wọn ẹwẹ́ kò lè parí lálẹ́ àbí. ẹni jà wọn kò parí rí. àwọn òkú ẹgbọ́ wọn ò pé ọ̀ parí. olóparí náà ni mo sọ mo sọ pé ò parí. ó tojú sú mi ni. ó parí. ẹ̀ńtẹ́ yẹn ìyá wa bá dálẹ̀ láàrin ọkùnrin méjì ó dà ní pé ó yí díẹ̀. bẹ́ẹ̀ni ẹ ṣe 08055009850 ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wọlé agbára tẹ́ fi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìyá Ṣàngó kó tó di pé wọ́n mọ̀ béèrè béèrè tí mo fẹ́ béèrè lọ. hello. ẹ kúrọ̀ lẹ́. sáà. ẹ gbóhùn sókè ta ló ń bá wa sọ̀rọ̀ níbo lẹ ti ń pè. Ọlálékan ló ń pè láti Ìjẹ̀gẹ̀dẹ̀ Ìbàdàn. kí ni ìbéèrè yín fún ìyá Ṣàngó. mo kọ́ kí ìyá Ṣàngó ẹ kú àtúntò náà. ẹ ṣe o. ẹ dákun ìbéèrè tí mo fẹ́ béèrè. wọ́n ń gbà wọ́n ń sọ̀rọ̀ pa táwọn mùsùlùmí náà máa ń sọ àti àwọn kiri tó bá fẹ́ yin Ọlọ́run. kò kí n ṣe àṣepọ̀ kan wà láàrin àwọn ẹlẹ́sìn wọn àtàwọn ẹlẹ́sìn yòókù náà. ìbéèrè mi ẹlẹ́ẹ̀kejì ni pé nígbà tí Ṣàngó wà láyé Ọlọ́run wo ni Ṣàngó máa pè tó bá wà nínú ìṣòro. ọ̀dà ìyá Ṣàngó ẹ ṣe. Ọlọ́run kan náà wọ́n jọ ń pè yín ni wọ́n bi léèrè ìbéèrè wọn. ẹ ṣe o bàbá wa Ọlọ́run kan náà la jọ ń pè kí Ṣàngó tó ṣe nǹkan yóò kọ́ pé Ọlọ́run kó tó dọ́dà sáyé. ẹ kúrọ̀ lẹ́ ta ló ń bá wa sọ̀rọ̀ níbo lẹ ti ń pè. ẹ kúrọ̀ lẹ́ o. kí lorúkọ yín. ọkùnrin sísọ Ọlọ́runkẹ́mi ní. láti Ìjòkòdó Ìbàdàn. láti Ìjòkòdó. bẹ́ẹ̀ ni. kí ni ìbéèrè yín. ìbéèrè mi ni pé tí wọ́n bá jí nǹkan èèyàn lọ
ìgbà wo ni èèyàn lè bẹ Ṣàngó lọ́wọ́ ẹ̀ tí torí mi ìsínlé kí n tó délé wọ́n sì ti kó gbogbo ilé mi lọ pátá. ẹ gbọ́. wọ́n rẹ́ kọ́kọ́rọ́ wọ́n wọlé ìgbà mo wá délé mo wá rí i pé wọ́n rẹ́ kọ́kọ́rọ́ wọ́n wọlé ó sì rẹ̀ mí ni mo lọ treat ara mi mo lọ tọ́jú ara mi mo wá rí i pé kọ́kọ́rọ́ yẹn ìṣàṣẹ̀ṣẹ̀ gé o ó ti dógùn ní ẹnu bí wọ́n ti gé wọ́n sì kó gbogbo nǹkan mi lọ pátá. ẹja yàtọ̀ gbòó fèsì le ẹja wo fèsì le ẹgbọ́n wọn níbo náà lè kọ ọlọ́sàn kó sí tí wọ́n jí nǹkan àwọn fáwọn òsì nílé. òsínbà tí Ṣàngó èjà ó ń jà lẹ́rùn ó ń jà nù òjò òsínbà tẹ fẹ́ràn Ṣàngó tí ọ̀dà yín lóhùn. kò sígbà tí wọ́n fẹ́ràn tí ọ̀dà wọn lóhùn kò sígbà tí àkàn máa pé Ṣàngó ìjà lẹ́rùn àkàn ní àyè mo rò pé tó bí tí ìyá fi béèrè pé gbòòna lè ràn 08055009850 ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wọlé agbára ń bí tẹ́ fi bí ìyá Ṣàngó léèrè béèrè tí bá ń tawọ́ tasẹ̀ nínú yín ìyá Ṣàngó kó tó di pé àwọn èèyàn ò tún pè láti ilé kí ni ìwọ nǹkan tí Ṣàngó ọ̀fẹ́ ẹ̀ pé àwọn èèyàn máa wò wípé ẹlòmíì lè ṣe ẹlòmíì ní ìṣe àwa wò pé Ṣàngó ní ìrànṣẹ́ ọ ń tọ́ ọ̀fẹ́ yẹ̀wò amúlọ̀ọ́dí rẹ̀ pé lágbáyà báyìí lónìí àwòkọ́ lónìí fún ọ kí lè wọ àwọn nǹkan tí Ṣàngó ọ̀fẹ́. ẹ ṣe